بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله، على بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. يا طيب الأسماء يا من هو الله، ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولى فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أكي بقوا وما يانيس إسلام كوي، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أكي كابو سيري تنية توا البصيرة إتما غوري أتغني دي دي جوني ني أغومي جابو أسالي إتنا تبرة كوالو يندالان أون ساسوا تواني كاللاتي فواني دان لكو غيبي شيمان aje ki a wa nkan fidile abi ki a fidile nkan ka mo fokan bayi dan leko na lo awon stars wa tun fun ani unje mi lale awon na ni farilati sheikh stars alhaji sulaiman bin ibrahim abi ibrahim esauke kola nje ki a ri won pe bismillah a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alhamdulillah was salatu was salam ala al mab'uth rahmatan lil alamin sayyidina muhammadin sallallahu alayhi wa sallam وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجا منهجه إلى يوم الدين وبعد أدوك الله سيود الله الحمد لله أترى لكوين كاتي غفا سواجد النبي ومحمد صلى الله عليه وسلم إكي الله الله كما با النبي أتي أمرا لراتان صحابه أتي بقبوا مسلمين لقبو كما باليكولا كما يوالي كوني نو إكيري آمين أني أكوكو أنسى دوا فون àwọn onígbọ̀wọ́ ètò yìí ọlọ́run balikọlá bá ní sí dáadáa fún wa wọlá àgàkan sọ rẹ wọlá gbúrò ńlá ìlàhílàlá so bákan náà gbogbo ẹyin tí ẹ ń gbọ́ wa káàkiri ibi tí ẹ ti ń gbọ́ wa ọlọ́run balikọlá mẹ́jọ kọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wọ́n dàrú láhàúlà wọlá kúwátá ìlà abilé alẹ́làzín bákan náà iléeṣẹ́ amútajérò 92.5 FM tí ó kalẹ̀ sí kọ́lápọ̀ ìṣọ̀lá estate ní àkóbọ̀ ní ìlú ìbàdàn ilé iṣẹ́ náà ọlọ́run mẹ́jọ kọ́ bàjẹ́ o gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ ọlọ́run bá ní fún wa ní àlùbáríkà láhàúlà wọlá kúwátá ìlà abilé alẹ́làzín níbi tí ramadan kù sí mọ́pẹ́ lápàrá fẹ́ nìkọ̀ọ̀kan wa wọlá àjọ kan sọ rẹ kan tó di pa máa sọ̀rọ̀ ìmúra alẹ́ fún ramadan àti àwọn ìdájọ́ tí ó so mọ́ a fẹ́ parí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìrun so bi idnillah ilwari lukohar tó fi jẹ́ yí pé lẹ́yìn àwẹ̀ a lè bọ́ síbi àwọn ìdájọ́ míì tí ó ṣe kókó ṣùgbọ́n ká tó inú oṣù rọ́jáàbù làwà ẹ̀ ó ti fẹ́ parí báyìí so oṣù rọ́jáàbù ó ń làwà ẹ̀ inú oṣù yìí ni làwọn àáfàá ń sọ fún wa wípé wọ́n lọ gba ìran wá tánà bíi lọ gba ìran wá sallallahu alayhi wa sallam kódà ẹ máa wo ibi tí ọ̀rọ̀ ti ń takora wọn o inú oṣù yìí ni àwọn àáfàá ń kọ́lẹ̀ yìí pé ní à lọ gbàrún wá
awon afun bidia awon na ni a ma nse laylatul isra wal miraj oru gata nabi lo gbarun wa awon afun bidia ara won na ni tun wa so pe anabi o lo gbarun wa awon na won tun se ayeye oru jo ti anabi lo gbarun wa osun na ese tori koko si nu esin tori nta ba gba lara le lori ara ri le lodun si olodun abinu alquran kerim. So awon bidia na won tun sayeye nu rojabu yi pe ayeye orujo ti anabi lo gba irun wa ara won na ni si tun ta ko yi pe alanabi o lo gba run wa nse ma won o si le jade se ba na ni en ba wo ko be ikoko be ara won je bo ti je ko nse olodun lo gba run wa. So rojabu ko si awe arugbo kankan be shaban ta fe bo si o na ni osu ti islam ni alifi gbawe ta si pada salaye re insha Allah sugbon kini ta fe bara so lale o na ni irun jumua a so die nipa re bakana ati awon adajo die lori masalasi ka awon ku mejeji papo in ta ba wa pari nbe a lo so to ba di ojo mejo e ri pa so ba si ntu safu ba si si gbugbu e so ako fe je ki a mo pataki masalasi ati mo ko be na lati kirun jama. So kini awon nkan ta le se nu masalasi ki awon yan so masalasi da loni ti esa re ka to wa so iran juma ta ma si in ta man kini e kan ni ose masalasi anabi wa sallallahu alaihi wasallam o ti je ko ya yi pe masalasi te nwo ile olodun ni ki se ile eni kankan ile olodun ni lori le. So anabi si so sallallahu alaihi wasallam ninu hadith Uthman ibn Affan anabi ni man bana lillahi masjidan lillah says go en to ba ko masalasi for long yabtagi bihi waji Allah ti fin woju re olodun ni o ki se pe kun le ba mo ke mi la ko kini ibi la se gba mi la sawo bana Allahu lahu baitan fil jannati se bo ti ko le fun mi laye olodun lo won ko le fun lali kiyama won ko le fun lali janna to ati gba pe ile olodun ni anabi si tun je ko ya ke ko si e to lore ju ninu orile ta wa yi masajiduha tolorun ni fe si ju oni masajiduha aye tolorun si korira si ju asiwa kuha lorile ona la won oja oja la wo fe ku nbe mo masalasi la pati. So agboro mo so masalasi tolorun ba ti ko fun wa ani masalasi ta ko ka ma so ku ni bi gbogbo awon egbin ogoro masalasi loni lo je yi pe teyan ba debe eyan mo ke si ko sa awon jeman bi ni ile olodun o wa doti so ti kaluku o si le woran ki yara ti odoti be ibi ta nsun yo mo ile olodun la sa ma ti sirawa ta awon ori gbalẹ ni awon ori kini kan ni teyan ba wole aluwa la mi eyan fe le ma bi ngba to olodun ni kanabi ibrahimu koko kaaba to wa ko kaaba kan Olorun wa ni wa ahidina ila Ibrahim wa Ismaila wa ahidina ila Ibrahim wa Ismaila antahira baiti lit-taifin wal akifina war rukaisujud Olorun ni wa ahidina ila Ibrahim wa Ismail awon Olorun la na se si Ibrahim ati Ismail ipe anto hiro baiti ali to ifina ike ile mi Olorun e ma ma e ma jo wa mimo fu gbogbo awon ti en fe wa tawafu atan to fe ma dun be atan to fe ma kirun ko ma doti rara gbogbo en to Olorun ba kadara ko de ma kari Olorun ma se le we nikan kan wa a ri pe ofin yen won apply re nbe ki sori anabi ibrahim nikan be ile olohun ogbodo je nti yo ma doti tawon eyan oni le fe joko nbe. So ile olohun ogbodo ri be ile olohun ogbodo ma wa mimo masalasi ogbodo ma wa mimo tori pe oba to mo lohun olohun oba ile is islam esi ise esin doti jama eje ka ki saarin ka lo je a masalasi wa ko ma wa mimo ko se ni teyan le mu lagbaye lagbaye ti o wa mu demaka
ti o wa fi orun royin islam ti o mu de ka ba ki ka ba ni inu o go wo ke ko si bi ti o tun le niti ju bi lo niti mimo so bolo on si fe ki masala si ori nu a gbodo anabi sallallahu alaihi wasallam ara konrin kan lo ba wa o si ra won sabi to joko nu masala si lo ba tu sokoto ni ba nto segbe kan masala si igba na inu eruku ni o ka gbo yi o inu eruku oni ki se pe won si taisi abi won re oni di ti mo fi so be o ehe tori pe telomi ba nka disi wi pe won wo bata kirun ma si gbo ye eruku na lo wa to ba wo bata wo masala si ta wa ti taisi ta re ta si gbugbe a li obo ta a so won pe sunna ni ki se pa ta ko sunna sugbon gba ta nabi yen won o se taisi e so ma apply in kati sarare mo ba wo bata de be wa ta re to fi n gberu ku bo to wa fi tori taisi elomi no wa joko be asori o wa dot islam e sesin egbin e wo malaku jibril injo to fe wa ko anabi to fe wa beere awon beere esin lowo re e ri pe won lo wewu to fufu gbo irori re duru kirikiri eni kan ko ra pere anin ajo lara re o fi beere go beere to be lo wa anabi tan jibril nu o si gba wo re yan wa nigba wa lo tan anabi wa ni se me nto wa won lawon omo anabi ni jibril nu o wa ko yin lesin yin ni o ase oluko re se nko wa ko lesin wa ni o wa wo so to da wa irori re dudu kirikiri ki se pe bata green lapo otun lefty brown lapa osi face cap pelu tasuba se won ti lorun eyin agbada meje awotele merin ati gobu kan toju re glass kan toju re ti fo lorin otun rara ti awon mo wo pe ah se bale awon were ni nbo ni abewo rara islam ko leleyun islam na mazaru to di judge bi lu wa kaluku ri lo kan ti yin omo pe eyan ni boy aha ba na bi ti a se rinu en to ba ti wa fi mura ti e to wa ti di pe source green lotun brand ni lefty te suba bi 70 lorun face cap lori agbada eleyun e so mo leyan anabi so yo wa anabi ti e to fi werejo anabi we se were sallallahu alaihi wasallam ko si madness in islam sallallahu alaihi wasallam so jibril lo wa o ni ti wa Olorun fi pase anabi wa nso ngba teni yen totan an sabe fe bo anabi ni e fi lejo pari to re ngbo wa to to ra ro ko ni ko mo tele ayi se nkan kan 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 asala yoro esi fa won yen ni anabi wa ni wan bi so ri inna hadhihi li masajida so ra maslasi bai awu abi ta tin jo sin fo lo la taslu li shay min hadha al bawl wala al qadar so itoni o egbe kan ni o won e se siru re wa innama hiya li dhikrillah wa qira'ati al qur'an sori ibiti ma si wasi karanti olon ka ka qur'ani ka kirun ehe inti maslasi wa fun no inu hadith abi inu hadith Anas ibn Malik anabi ni al buzaku fil masjid khati'a kenyo tuto nu maslasi ese ni o khati'a ni asise nla ni so ma ase ese le to so ta gbugun ta nso e interview nso ni pe ka mo yi pe masalasi aya apanle ni o nse olodun sallallahu alaihi wasallam anabi ni uridati alayya a'malu ummati olodun fi awon se tawon aluma mi o ma se ti won o ma gba lada nbe olodun fi han mi asanuha wa sayyuha dada be ni abawon aburu be ti won ko le fun lese olodun fi emi pe wo n tawon aluma re o ma se dada re o n ti won ma se labu ni aburu re o ti won fi ma kese le fun won o so ogogo e anabi wa ni fawajadi tu fi mahasini a'maliha mo wa ri ninu awon ise olore tawon eyan ma se tilado fi ma ba won tilado fi ma po al adha yumatu an at-tariq o ne ni kiyin ori n to le se yan lese loju ona ko wa mu ko mo ri pe nu nkan ti ma boost gp eyan waju olodun ti eyan fi ma ni rank daada ninu ise olore lo wa ko ri n to le pa yin la e dakun keni ko ma ni ha te ba da america awon ijoba won won to titi se won se gba won sawo e o nigeria kidika se ijoba america lo sara ifa kekin o to titi se ijoba america ko se ni islam ti so awon te le n to wa nu islam sugbon won o gbe loko esin won wa ni ijoba nigeria o
eyan nku o titi elomi ola accident oko lo latojo ona ti o da o setan ba gbo ye pe keyin o mu n to le gun yen lese gan ko loju ona anabi ninu se olore ni sejoba o woran kon ma se titi bebi pe papute eku gan wa ni opolopo titi so anabi wa ni wa get to fi masawi amaliha mo wa ri ninu awon se bu ti won ma kole fo ma anabi adam yi pe awon aliuma re pe oni o tun ti dese nla o tun ti se bayi kini o anakhamatu takunu fil masjid la tudfan o na ni kini o tu kelebe ko tuto si masalasi ko wa wa nkan ti o dabo e ri pe anabi ni la tudfan ti won o bo male se mo ka wa ko ba re masalasi ni sanabi oda ko bi bo male sallallahu alaihi wasallam se ki ngba na e ri pe masalasi o si ni rire so inta n so ni pe aye masalasi nti ogbodo mani ka jo ntori tolorun ninu nkan temi ma nso daada pe an baba wa ti en je awon asiwaju fun lana a olorun ba ni kewon o ba ni kewon o se ri gbon baba yi e ma kan be lara won temi ri o oni pe te ba lo nu awon agbole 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 e ba won masalasi ni be ta awon baba yi ti won ti kole ti pe ti pe ti pe ti pe ti pe ogoro re won to se taisi imi won o gbe loke nigba na te ba ri le ta baba yin gbe elomi ile alamo ojule merin ino gbo won si fun ororo ara won o bere iranlowo kankan latodo saudi won o bere lowo kankan lati ibikan won si fun ororo ara e le dena agbo le kan emi o le so lumi o ninu ibadan ti wa yi te wa ni ra masalasi yen be an baba ni an si gira emi o se ato yanju ni won se be loni e ri elomi won oko lerin gidin yo ato mo wa ba mo ba won wa ti oko ma sasika kike anile afplot ke ta fi le legbe ile wa o o duro won to fi ko le won o le o ri yan kan to le yo masalasi awon bu an baba ta na se ri pe esi babara le mi won ile ti won oda to masalasi awa loni ile rin gidin la nko awa mo wa wa ke te ba ti ba awon to ba ko bi afplot kan wa e ba si ri en te nso yi gbogbo ara le lo se taisi si o tu wa nwa awon ti o si kini o ti o ba ko so kolon ba le kolon ko ba ni san ba ile san lori ninu awon nkan ta wa le se masalasi ko to di pa bo si bi oro juma o na ni pe islam ko fun wa ka ma lo nkan to ba sonu ninu masalasi masalasi won o dale fun nkan aye ijosin oni masalasi aye ranti olorun ni islam ko fun ninu hadith abi urayro radiyallahu anhu kolon ba liko laki oba ni yonu si abu urayro hadith yi o wa ninu sahih muslim anabi ni eje nso fun yo o si wa na abu dahud anabi ni se fe gbo enikeni man sami arajulan yanshuru dawlatan en to ba gbo ti omo niyan kan ti ba nlo nkan ti osonu pe da ko se ba nra go mi o falyakul la radda Allahu alayka fa innal masajida lam tubna li hadha e ba nsokun pe olohun ni jori anabi lo so be sallallahu alaihi wasallam tori pe won ogun ma si kale ko mo wa lo ru nkan ba won ogun ma si kale ko je pe a mo wa lo nkan to nu nbe so masalasi isaye because yo ma ko ere idoti baesin awon kankan nbe to je wipe I ma so jade abawon ma fi wa islam fe ke gbojuko lawon agbegbe bon nitori ere ti o tun fe ma yesin elomi awon to ti ari ban gan na ka gan be kan se kiri ah won ti aso ma si dile ole ti islam ba gbe nkan kan wa pe tori nkan bayi o nidi loni ko si owo fun esin ma tori ko kawon ma ti so fe o ti dori facebook ko ma ti se kiri kan so awon yen ti wa so islam di esin nti o fe ni tuma kankan ma ara ko ri ba nla na ai mo ye awon oro nla nla ta awon baba atana pa na mole tori pe ai jade re o si je ka buru o dikun la wujo jijade aburu to ti ndi pe egba buru mi loni egba buru mi lola egba buru mi lotun la aburu e ni tuma ma yo wa di nkan to normal abnormality yo wa mo dabi normal thing so normal gan ni o wa mo dabi abnormal nti islam so fanu so mo lo ba ke na islam ko fun wa
kama se katakara ninu masala si ma se sile oja ko de pe nu mosque la ton pe ta n fe ra jewelry so so monta gun mo o wa bo waju e ri won to agmek be lo minu mosque e jun opolowo oja won ke to se ri pe se ra won ogun jedi o se kini ninu mosque ki le so masala si dai e woni o eyan ogbodo anabi ni man idharo aitun man yabiu aw yabta fil masjid faqul la arbaha allah tijaratak anabi ni te ba ran tin taja abi ba ran ja nu mosque e so pe olohun o ni fere soja re sallallahu alaihi wasallam ki si man bukhari lo gba disi wa imam tirmidhi awon ni agba wa awa ta ba ni english tirmidhi le ka lo wa this 1321 aba nbe orun si olohun ni sallallahu alaihi wasallam gbogbo ntana bi bayi so ko goro ti muslim oju ati le so pe ah en samun yohane so so ke kini kan ma sa si esele oja o le du lenu na mosque nta mo wonu mosque gbogbo oja to fa fe display re ni extension mosque sugbon nu masala si gangan la nso inu mosque gangan so on bi ke eh onibere wa le bere pe oda na ati en ba wa nu mosque ti wa discuss your roja lori phone nko se an ki je pogboja wa be ti an pe pe eta meta ni so eta yon 3000 eta kini kan e ri pe in surprise fa yen ki se nu mosque ni tin taja so ko ni di mo se damu kaki ki se nu mosque ni tin ta ki se pogboja wa nu mosque pe e ma be bayi o kini kan ele wulo fun kini abelomi te ro po kan se wa si ni yo kede la ro ngo ba rojo se ari we ta ko wa yi iwe wo ti ase to lo lonu fi awa ba masalasi isile oja ara won ai mama wo masalasi fun ohun leleyun so anabi sallallahu alaihi wasallam oko eleyun fun wa bakan na e woni ninu masalasi ka ma ko poem e ri pe npe lorin poem o la npe ni shi'ru so ko ma ko poem to je poem buku e to je nto da inu orin ti larubawa inu shi'ru so poem ti larubawa larubawa na ni poem won so in ti won ba ti lulu si aramu ni loni awon eyan sin na wo ninu mosque ti an lulu nbe e mo wure ti eja so na wo se awon eyan ti so ma si di lelu nbe ba gba sala tu wo be so to di sali oluwa o di gegerege gba ati mamu ati kirika kaluku ti jo lo wallahi iranu ni ninu masalasi esen la ni ki yan ma danru re wo ewo ni so sugbon to ba je shiru ti won olulu si to je poem anabi pamiti wa gege bi o se so fun Hassan ibn Thabit to si ma hun awon orin yen ninu mosque lati le fi da won kefere to ba bu anabi lohun subhanallahu wa sallam e wa mu na wo nika e mu na wo suno omo e mu na wo kini kan e wa lo lonu masalasi e wa ko gborin sebe so e wa ni na wo le nse e pon masalasi le wa man yu'adhdhimu sha'a'ira allah fa innaha min taqwa alqulub so gbogbo en to ba tin pon kan to ni se pele sin le so inu apere iberu olohun ohun leleyun wa inu ife esin wole imama pataki ile olohun edakun ta ninu wa to le ti eko inawo to fe se ti o wa ko lo office governor inu office gege ni o abi office president abi office chairman local government won lasan ma lulu nbe office olohun lori le masalasi so wa ye ko je pe lulu nbe inna limasajida baitullahi khalisata la tad'u fiha siwa rahmani bil ilmi la tad'u fiha siwa rahmani bil ilmi ile olon ni masalasi ile olon eri ko lo npe mara re ni wa anna limasajida lillah eri pe inu hadith mi man bana lillahi baytan en ba ko ni fi mi olohun ile olohun ni masalasi ki si ile ni kankan si wo wa gba ki won wa ma wa ko ilu ati ikini wanu yara re wanu office re sa le derewo fu governor
ordinary governor se bi kaluku mo bi o se wonu office gomina kaluku mo bi o se wonu office president na a mo ba kaluku se pa ke pa ma ti oro anybody lenu ko ra won o so pe bi woni to wole ogboro telephone ogboro se gba sa pon office olorun le to ba la tadi fi asiwa rahmani bilmi la tadi fi asiwa rahmani bilmi ninu eko tawon afa to ko wa ni pe ninu masalasi eye gbohun oke ma pariwo nu mosque e wo tawon yan so masalasi da loni masalasi gan nile ariwo bala manau la ilaha illa la Who akini akilo de so mo omo yo sojo so lo ni awon sabi oho lera won lori won to bo lohun soro on wa loju ogun anabi o kan sabi loju ogun ti ma ti wa gori oke bayi la won sabi wa paru allah akbar to won so kale won to pa la anabi ni kilo de kini sele ah ewa en te n pe saditi debi ko so pe ja paruwo re ko le ba gbo nti an kin ta fun bidia to ma sonu e pariwo lo na e kada ko le ba mo ko gbo a se so mo pe ti hun di ni ogbo n to sele ni ni suratul mujadala nigbati eni to wa bana bi to wa ke gba jari oro gbesi aye re fun si olon sallallahu alaihi wasallam ipe oko ohun in to se phone to se phone to se phone ni orujo fa nabi ni jo na lo ya wa isa wa ninu yara yara nabi on lo ja masalasi enu ona ni ya wa isa wa enu ona masalasi la nabi wa tanabi joko obirin si sumana bi ni nsoro en to wa wa next to je pe aro won atanabi fe le ma kanra yun yawo re ya isa si bi enu ona masalasi ko gbo nti obirin yen so aisha ni oro die le fesin meti kun won ma di supo ko mara won o na lo si la le ko si keta won sugbon nu yara lohun wa amenu ona yara na lo next si bi tanabi wa ko si gbo nto obirin so ni obirin kan ra soro kele kele fana bi pe nkan ba lo sele nkan ba lo sele nkan ba lo sele ngbo olohun won ma so aya kale olohun ni ko di semi allahu qawlan lati tujadiluka fi zawjiha ko di semi allahu qawlan lati tujadiluka fi zawjiha ibi ta fe lonu olohun ni emi olohun mo ti gbo mo gbo gbogbo oro tarabirin to wa soro oko re fun e ton so on hamileti iyawo ngba ta ya wa so kale tanabi ka jade tan iyawo sha wa soro kan pe subhana man wasi'a sam'uhu kulla shay mimo olohun oba to je pe gboro re mo kari gbogbo nkan emi ti mo wa laye legbe anabi won ogbon to birin so olohun wa lo kodi pe papa oro yi ti han leti igboro olohun mo kari gbogbo nkan pata o so la so pe masalasi si le ariwo to amo akario be wa la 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 kake alade la ye umar ibn khattab awon eyan kan ori awon arakunrin meji kan won wa lati ilu taif ni e ba n pariwo nu masalasi anabi umar wa ni mo le ti wa won ni taif ni a umar ni wallahi la kuntuma min ali albalad la waja'tukuma la awja'tukuma to ba je yi pe ara ilu madina ni yin ba ni won segi fun yin ni tarfa'an aswatakum fi masjid rasulillahi sallallahu alaihi wasallam ma sha nabi le wa le tin pariwo yi iru ara okowo ni ara okowo ani oto an pariwo nbi so inti umaru sonu sallallahu alaihi wasallam awon afani ko saburu masalasi ali jembe ali muminbe ali sunu mosque eleyun ara ri re tawon sabi so pe kunna na kulala adra sallam fil masjid al khubuz wal laham awon ma je bredi ateran laya nabi ninu masalasi ko saburu nbi eleyun ali jeun ni ibe so awon afani awon eko yi kari pe atele ni pari lori tibeun o na ni pe ewo ni ka lo komasalasi bibi ti sare ba wa ka komasalasi sori sare tabi ko je pe ma si wa nbi kibula so gbogbo yin ma si ti sare wa nbi kibula yin e jo sin foku ni o ewo ni o anabi na sare nbe nbi masalasi re ngba to ra le gbogbo oku be ni awu ko nbe ko to di pon si olohun ko masalasi iran juma ati mo ba so ma si pe ma si ese ibi ta ti ma se wonran wonran ta ti ma lulu ta ti ma jo inu ola ti nbe fun jo juma anabi je ko ya pe yaumul juma afdal li ayami inda allah ijo juma lojo to lore ju waju olohun
tori pa ri eri ninu hadith abi urai pe orun owo ni jo kan tabi koran lori ojo kan laye kojo wa lore toto do jima pataki julo olohun ba le ki ola o fi burai pe washaidin wa mashhud washaidun be olohun lo fi jo jima bura wa mashhud olohun lo fi jo arafa o fi bura koda ninu hadith mi ninu hadith abi orero radi ala anu hadith imam muslim gba wa imam malik gba wa awon kan ma so ke ma ta imam malik ni ke ja gbo awon kan to dide ba oda imam malik na to gbele wa ti bin na le fe gbo nu anabi ni khairu yawmin tala'ati alayhi ash-shams yawm al-jumaa injo to lore junjo ti olohun so ti orun ma ran be o na ni jo jima anabi ni jo na fi khuliqa adam injo olohun da nabi adam wa fi udkhul al janna injo to lon fi adam wo nu al janna injo jima ni baka na injo na lon gba tuba re injo lon le jade ko al janna injo lon gba tuba re se ki gbugbu awon nke mo mo tin sele yi injo na loku injo na na la yo pare so injo na ni kini o la yo pare ta yo ba pare injo jima ni o bo si iyen lo fa to fi je wi pe eru ma ba awon baba wa laye ijo awon beru alikiama ke injo jima ni to ba ti injo jima bayi so aku ewu jima oni won ma kira won so aku ewu jima te ba ti ki jima to barika barika ke so ni mo oni tuma re an tun barika o ti e tun so ni mo won ti gba pe jima ba na bi se so na na ba n se gba rahimahumullah kolon ba ni ke won imani awon ba yen du opa ni lori n ta na bi ba ti so ba na bi se so bo se ri nu tori e lo je pe ogoro won bayi pa ile be lo ki wa la ma n se la le jima abi loru jima so ka to lo be tori pe orisirisi nkan la won yen ma n se elomi o fi na fila be elomi o fi orisirisi opolopo nkan be so ka to lo si ibi n ta ma n se ni jo juma afẹ fun wa awon ti en je afwalul mu'min inu hadith abi urero radiyallahu anhu kolo ba likola ko ba niyonu si oni idha kana yawmul jumaa to ba dijo jima kana ala kulli babin min abwabil masjid gbogbo enu ona to wo masala si pata oni malaika a malaika ni won ti wa nbe yaktubuna al awwal fal awwal won ma ko gbogbo eni ko kan bi ese nwole an ti ese nwole bi ese nwole fa idha jalasa al imam ti mo ba ti le joko bayi won pa register de waja u yastami'una ad-dhikr won bere si ni gbo otuba a malaika gan ti won ko ruko awon iyele anabi ni won pa file de anu ojoko won mo won ne nko ko awon ti tin de ile bi mo ba ti a bere kutuba awon na ojoko won mo gbo kutuba si won wa ko ko en to de leyin gba ti mo bere kutuba anabi o ma so beun sallallahu alaihi wasallam oni ati pa file de ana ti joko won ti n gbo kutuba jamaa kila nse ta fi n pe de jima saye na ni irun e kan lose ti a ba asikun eja fi re folon ka tete ma de jima ninu ojuse wa ni koda o n se olohun sallallahu alaihi wasallam anabi ni eje n so fun yin o man iktasala yawm aljumaa en to ba we ninu nijo jima o wewe jima o wa lo si masalasi awon first ba jini to ko debe faka annama qarraba budnatan bi en to fi odidi rakun mi to fi se sara ni en to ba lo ni second batch to je yi pe in lo de masalasi anabi ni faka annama qarraba bakaratan bi en to fi malu se sara la da re ni ogba awon third batch anabi ni bi awon to fi agbo se sara awon si elekerin ti en ba de bi en to fi adie se sara awon si elekarun bi en to fe yin se sara fa idha kharaja al imam anabi ni ti man ba ti wa jade hadratil malaika yastami'una adh-dhikr
awon malaika won wa se kini o awon o joko won ma gbo kutuba bi mo se de bayi won ti close file en ti si to gba file kain abi en ti an koko re kain o na le en ti an record pe ofe yin se sara awon last badge nu ti won de so ninu awon eko to wa fun awa ta fe gbo kutuba ni pe to ba rorun karin se lo jumua to ba je ki jima bi ta ti kirun ko jina ti jima bi ta ti kirun ba jina e ma je ki a se kini o ka wa so pe ah ati gbo ke oni ke yan rin se lo jima in order wa adam rukubu laha illa li haja afiti bukata ba waranti be so ta ba ri pe jima o jina karin se lo loda o nse olorun sallallahu alaihi wasallam oni gbogbo enikeni to ba wo njo jima to wa tete lo wa masha thumma lam yarkab to ni se lo ti owo nkan gun nibi to ba rorun ni o ka gbo yo marin se lo lati challenge lo iwo road ko ni ben jima re wa rin se de be won wa bere khutuba o ti sun lo gbogbo koko ese ni tin to o ti wa sun lo o ti wa gbo kan be na lo kan a sori ko so o wa ni islam na ni islam ko o ni n to ba rorun anabi ni ture ni be ba lo ba wadana min al imam to wa suma mamu to gbo kutuba wa ansot to da kejeje ti se ti tun te phone abi receive ti o wi oku wi anabi ni kana lahu bi kulli khatwa amalu sana siyamha wa qiyamha sallallahu alaihi wasallam anabi ni odidi ise odun kan pe in lo fi se josin ogba we nu odun o dide loru nu odun o ni won ko le fun lada sallallahu alaihi wasallam gbugbu nkan ta nso yi in ta nu yi o ni gbagbo mo ni ti an fi jina sisi olore tori pa afojuri nkan to ba je ko won le to ba rin se lo jima ese ko kan tin gbe isu 1000 naira ti won de ti computerize e to de daju pe computer o kaye se ti kaluku gbe lati le de jima in to suma ni pe awon ti an gbe ni ayegun ole yo abayegun oloju oro lona odo titi wa so won lo ma kirun ni ojo ni igba na le mo pe ojo ojina lata academy awon yo na so wa jina nte ma ti de woro di akan ro firi ile so koda en tese re gun ko ni fe gbese ntan pe ki computer o le ba kese ti yo po daada so tori ese ko kan ti mo ko 1000 naira ni yete yan ba gbe ni ki sara adugbo kaluku ni o ma kirun leyin imamu re mo awon ara adugbo mi ni o ma kirun leyin imamu Imam Omo Birik Arabu leyin na ke ah e mo wa ni ah ke lati wa awotan ni awotan ah e si wotan debi na ke awotan o so awotan gidi ni o so tori kini ati ri pe owo yi computer tin se kini o ti nka sugbon lada atodo Olorun jin o tobi ju ba nlo so ara pe yan gbo Olorun gbo ni pe aladina yu'minuna bil ghaib so anabi so ba sallallahu alaihi wasallam ta ba wo masalasi tahiyatul masjid a koko ki kasina fila raka meji nigba ta ba wole so ti ba siwaju ka to joko a sina fila raka meji so ti yi bai imam o ti bere khutuba o ko bere khutuba o gbogbo nti e ma so fa ke e ma se nafila raka mi e ma se nafila ti mo ba ti bere khutuba iro niyan alaye wa lori e so eyin o kirun so ti ba won koda ki mo ma se khutuba lowo e kan se ni fufuye ti mo ba n se khutuba lowo ni a kirun hadithi waye lori re so sallallahu alaihi wasallam e ma je ka amamu mi te ma tin se khutuba lowo tenikan ba wole to ba se nafila won ni joko a tun se khutuba ti iro niyan packaging ni so e ma je ma fi yun di kaluku lowo anabi so pe en to ba wole ti mo mo se khutuba lowo koya sina fila raka meji sugbon ko se nfufuye nto se olorun sonu wal hadithu fi sahih so nta nabi sallallahu alaihi wasallam to sonu so awon afa nwa je ko yiwa yi pe ninu awon nke ti won ko fun wa tawun yen ma nse njo jima o na ni pe islam ta ko ka ko rajo kala fe ma ko ni leko aba fe ma se waasi prisamo ni jojima ke wa asiko ko mo waye o ke barika jima tawun yen ma nse
iyin ogbile nle yoba dada gan so sugbale amdile o diku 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 sugbo po lawon aye kan disin ko to di pe mamu gangan o se khutuba enikan ko ti koko ma soro jamaa ta ba ti gbo pana bi so bayi olohun wi bayi iyin o lo option me se mo en kini ka gbugbu nta fe mo wi un mo wule ba na bi wi o n lo lohun fe sinran o ri on le ko ran ora fa re nle ko ran ko so dana bi olohun en to lohun ti ran na ni ki le ri wa lori ile ta ba lo wo nu hadith abuda ud awon ni egba wa ki tun se buhari ka tun mo so pe ah en buhari ma ni rara ki se buhari abuda uda lo gba wa o wa nu hadith 1079 ninu abuda ud anabi inu hadith amru ibn shuaib anabi hi anjadihi oni naha anna sallan naa anabi ko fun wa ani shiro iwalibai ifil masjid ke emata emara te ba wa nu maslasi wa antun shada fi idolla e si gbodo ma nu nkan to ba sonu so ti ba anabi wan kalo o wa ni wa naha ani tahalluk mithla salat yawm aljuma so anabi si ko fun wa nipa ikorajo so ta korajo siwaju ka to kirun jima abe ma se asikiri kan ni o abe ma se wa asikan ni o islam ko prisamonu islam ni madawu awon afa ni ta ba wo ti e ma ni tahalluk ikorajo lodo awon loga so ona ni aljama'atu minan nas mustadiruna ka halqati libab so ti ba ka won yin okora won jo jama kun okora won jo so niti loganu niti sharia ona ni alistima'u lidaris to ya pe ti sharia oni ka kojo nitori pa fe kora wa leko koda e ba ma kojo papo ke dipo bayi keni kojo ko lo keni kojo ko bayi keni ko bayi ti bi keni ko se bayi so mejeji na ni hadith yi oni se kini o oni nwo gile fun wa ike ka ma dawo ni jojuma ka ma o ka won ti ma se lodo wa en kini ka ara o islam mutako so kila won kan ti wa fe fun wa si waju ka to lo ki juma so ti yan ba ni perfume islam fe ko lo ni jojuma perfume to da leyin obirin aten to ba gbe aso iromu wo nikan on islam fe ki olohun kan be so intern bi so ni pe eni obirin ti ba man lo perfume tawon eyan ti en fi n gborun re to fi koja laarin won fa iya zaniya anabi lo nisina ni o onisina ni o ko birin o ma lo so asi fe keyan o fo enu re so ko to lo juma so bakan na keyan o wo so to ba da so ko wo so to ba da ninu awon eko ti o wa fun wakato di pe a lo si juma niyan ele je soki die ninu awon eko ka wa bo si bi wi pe kini an fe fun wa ta fi ale jima si ati osan jima islam ko fun wa ko je pe yan o se adayan ri oru jima pe ni ohun fe fi ma se na fila abi osan re pe lu n fe fi ma gba we ewo ni o gbogbo ata ma mu date e ja wa la le jima so thursday mo juma friday so tori pe oru la kokoko kaka to kan osan iru nisin ale ta wa nlo bayi nisin oru jo thursday la nlo so gbogbo awo ni na fila oloru jima ta lo korajo pe tajud net ko sinu esin islam ko o anabi sallallahu alaihi wasallam anabi je ko yanu hadith imam muslim imam nasa igbawa imam ahmad igbawa so ike anabi ni la takhussu laylatal jum'a bis salati min bayni layali e ma so oru jima di oru to je pe le ma fi se na fila laarin awon oru yoku te wa dajo si wala takhussu yawm aljuma bisiyam min bayn alayam esi mama fi jo jima gbawe laarin awon ojo to ku pe ijo jima ile ma fi gbawe anabi ni e ma dawo so ti ba
aya fi ke gba awe kan si waju ojo jima tabi ke ba wa pe te ba gba awe ojo jima e to gba on Saturday e ma da jima nikan fi gba awe so ninu nta wa fa ti an so fun wa o na ni pe ni ojo juma won fe fun wa won fe ka po le nti yo ma toro asalatu fun si olodun sallallahu alaihi wasallam kama toro asalatu fa nabi so annabi sallallahu alaihi wasallam oni inna min afdali ayyamikum yawm al-jum'ah in to loreju ninu ojo yin ona ni jo jima o koda in jo ran olodun ti oni ku won fa fere so annabi wa ni fa akthiru alayya min as-salati fihi e po le nti o ma toro alekun ke alekun gefe mi annabi sallallahu alaihi wasallam fa inna salatakum ma'rudatun alayya irun asalatu yin te ba se adura yin te se fe mi annabi won ko wa fun mi jima pe lagbaja omo lagbaja o wa nne to ni kasad to sadua fun o won o fi han mi en ba si sasalatu e ka fe mi annabi sallallahu alaihi biha ashira olohun won o fi se kini o yo fi san mewa pada fun yo fi san mewa pada fun ninu re o na ni pe kaka suratul kaf so kaka suratul kaf annabi liman qara suratul kaf yawm al juma adu allahu minan nur ma bayna al jumatayn en to ba ka suratul kaf ti o fi di juma mi ti nbo yo je imale fun suratul kaf awata wa qur'ani nka bayi nko o se ri pe o ye ki amura soro esin wa ka gbiyanju bo lati lo mo qur'ani ka eyin dagbare o eyin dagbare o suba kan na ka po ladua ni jo juma to re nto lo nba lo fi se ko ge gbigba adua ni jo na asiko kan bi asiko gbigba adua ni anabi sallallahu alaihi wasallam anabi ni yawmul juma 12 se ri jo juma 12 hours ni o ojo re gangan yawmu se te ma so pe yawmu ojo nu te wa pe lail oru so anabi ni ijo jima 12 hours ni de re o iru kaf tanabi ni aka ni si man qura suratul kaf yawm fi yawmil juma emba ka suratul kaf njo jima so iru ka so pon ni thursday bai ti orun ba wo ati bo jima eyin o le ka kafi re la le bai afi gba talifa jari ba yo siwaju ko orun jo nu to wo injo gba na lo to le ka tori yawm anabi da ko sallallahu alaihi wasallam so anabi wa ni oju mama jima oju ojo abi ojo jima ojo jima ti esoru re anabi ni 12 hours ni la yujadu muslimu yasalu allah azza wa jalla shay'an illa atahu allah azza wa jalla anabi ni muslimi kan ko wa ni belon ni arin 12 hours so ti bayi afi ko lohun o fun ni nto ba fe awon afa wa ni anabi ni faltamisu a akhiru sa'a ba'da asr so e wa wa asiko yen hadisi ke gba pe asiko kan be njo jime ba asiko nge re to ba be lohun olohun ba like olose kini o yo gbadua re so awon afa wa ni gba wo ni a je pe ba'da asr ko ba ile agba to run ba fe wo iye kan la kan wa gboye in loju won da ailala lenijo jima pe leyin alasari kawon o hole ra won lori ti asiko run o fi to rara o to ba je wi pe tori re la fi nwa awon sabe ni won ba koko rajo ti won pariwo gidi ti won fe le ma sunkan so kin o se kun ga asiko asiko gbadura ni jo juma eleyi je awon akesi die ta pera wa si lori oro masalasi ati juma afi an olon be lohun eyi ti a gbo ikolon mo se ni balejo aburu fun wa olon ko la je kan so re ikenu awon yawa muslimi ti won je Amiru Muslim Community ni Fatusi ati gbogbo agbegbe re pata so Alhaji wa Murtado Alim Olorun ba likola won jade laye lana Olorun ba ni foriji won wala ajo kan so re gbogbo nti won fi le pata Olorun ma je ko ba je kankan kan wala ajo kan so re wala gbonu la ilaha illallah gbogbo ku muslimi pata Olorun ba ni pa won poke wala gbonu la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam hada wa sallallahu ala sayyidina Muhammad wala ali wa sahbihi alayyar wa sallama tasliman kathira taba ni ibereka abikeji laarin seju meta pere 081 21 024846 hello assalamu alaikum wa alaikum salam ya ustaz yes sir alama mi alama mi
So Islam mutako nke yi a won gbo kutuba ma mu ni a gboro ma se nkan mi mo wa le ku sala oke awon ta wa wa nbe yen ta na wa le so fun pe e ma se intana bi so ni pe eni ti an ba nrojo legbere njo jima ko ma so fe to wa legbere ko dake ko ba fi ti e ko ba tori to na ba to so pe e dake inu awon aye bi ti a tun ti le fo enu ko ibaje nu okan le fowo se science bayi sugbon ka fe nu soja de un yo tun ko ba lada jima te yan na die toro un ti lu ai leko ba e je ka ma lu eko non jazakum la khaira 08121024846 na'am hello salam alaikum alaikum salam tilai wa kan yeah hello ibere te mini lori be je ni ko ma ma ko rin lori inu mo pe ko ma ko rin mo ti so fun pe shiru ru mafuzo ti ten se nle keun so oni ti islam permit wa so ti hasan ibn thabit o len ti man ko shiru yen fa nabi an ru mafuzo te len se un e len pe mafuzo ti shiru ni tori pe en ha la fi pe ni mafuzo ti so orin yen na ni nti e permit wa sugbon nti e ba ti lulu si ko ba je akura ni nikan ka ti en lulu si o ti daramu to ti ba ilu yen la danwo so assalamu alaikum wa alaikum salam e da ko e jo e de ni mo fe bere lori suatu cap ni se ko se se a ti mo juma ti ni ani ale ska before jumat ale ka leyin jumat ko sa ti je pe lati gba talifa jari ba ti yo siwaju korun to wo asiko to ba wu anbe egbon ti mo so ni ani lati gba talifa jari asun ba ti yo siwaju korun to wo anytime to ba wu wa na 09052213356 number mi ti atun le pe sinu na hello assalamu alaikum na e ba ni gbonso ke mbole tin pe na ati ifo leko abi abekuta ogun state jai ben. E ma vinu nkan kan te ni be bere ni pe oru jimore eyan ba ni boya bi suru kan to wa fe bo lohun soro to eyan fe sadura eyan sa ma yan ne plage na to sadura ko se yan le se seyan le se ko soru te yan le belon ki se dan ko joru jima ko soru te yan le belon so inshallah taala kono bale kola ki o sanen ko kan wa ne bi osu bi melo kan si eyin abi so a nso fun wa pe inu awon agboye ta fe ka won ma mu oni enikan nu awon jama ni ilu saki olo bogun so bogun ohun ti ma nso fun an ti pe awon ole kiran awon eyan wa dide lawon afa to je pe je gboro dagba la won elebo ni won wa yo ma mu ni ma mu so awon jama wa ku ni ma sin imam to ti ko awon lesson to bayi so awon tin e won fe dadu gboru ni e mo bi abai se logara to be se pe kini kan so won on ya fe daru ni so ko to di wi pe awon jama wa fi le mi le nigba won yo imam ka awon na wa kirun ma ki ma so olorun ba li ko lati wa ko musala si mi sibe to jama si ti to to ti si musala si ti bi ti an ti faye gbebo nilu saki ni so pelu yonda tolorun ma si yen o di sisi lola pelu yonda tolorun kono bali kola ko je kawon yan ma gbe sin yede ba on kawon ma mo le ma yi pe ki se a gboro ma fe bo sesin en ba mu nkan mi mo lohun to ba ku lori e yo ji yo lohun o kolorun kon la wa
Mashalashi ile oluwa ni. Mashalashi ile oluwa ni. Ile ijasin eje ka ponle. Ile ijasin eje ka ponle. Kama je koda titori Olorun. Kama je koda titori Olorun. Kapawopo kajo gbe laruge. Kapawopo kajo gbe laruge. Ajo nla sala jajima. Ajo nla sala jajima. Odun awa musulumi lo je. Odun awa musulumi lo je. Katete dejima kagbo khutuba. Katete dejima kagbo khutuba. Kadakeje kale shorire. Kadakeje kale shorire. Alhamdulillahi rabbil alamin. Adupe fun Olorun ti o se eto ti ale ni ironun fun wa. Olorun mo se lele kan to ku. Awa ti ajo kopa ninu eto tale ni afa wa Tirmidhi Abisalam Al Aswadi. Bákan náà mo jú ẹ̀rọ wa tí wọ́n tẹ̀ta fi ń gbọ́ wa nílé àwọn náà ni omidan Akinola Ìyanu Olúwa. Àwọn òṣàṣì wa tí wọ́n kó wa wá sí bí àwọn náà ni Fadilati Sheikh Ustaz Alhaji Sulaiman Buni Ibrahim. Abu Ibrahim Esaoke, tábà ní ìbéèrè lẹ́yìn ètò ẹjẹ́ ká pọ̀ sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. 0701064-39 ká gbọ́ lẹ́ẹ̀kan sí 0701064-39. Atọ́kùn ètò náà ni Afari Diwani Lahi. Muhammad Jami'i aka Majo Baje Oniwaka Sunna Ipare Tun Ile Ijo Mejo Ma Assalam.